Moi Moi ọ̀gá mi pátápátá. Bẹ́ẹ̀ kẹta wọ́n ní 100 naira. Ṣé karo ní èlò? Èlò? 500. Ẹ̀ta tó ní 500. Mo ra búrẹ́dì sí. Àbí kara tó ní 1000. Ṣé kò ní pọ̀? Ó sì gbóná. Ẹ máa gbọ́. Èmi ẹ fẹ́ kí iṣẹ́ máa kan agolo ni. Ní ilẹ̀ àwa. Ẹ bá ń ta ìmí ìwá. Ẹ tẹ ọkọ sí, ó yẹ 500. Ó yẹ 1000. Ọgbọ́. Kí iṣẹ́ máa kan ní ọ̀fẹ́. Báwọn ẹyin ògbòrò bá dé ní ìsìn. Àwọn onígbàsí tí wọ́n rà lóko lálẹ́ ni wọ́n jẹ kọ́. Tọ́gẹ́ kí n ṣe ní àárọ̀. Táwẹ̀ bá tó di àárọ̀. Àmọ́ ń gbàwẹ̀ ń bẹ̀ yìí ṣùgbọ́n lọ́wọ́ yìí. Gbogbo ọ̀kan òun wọ́n ní àwọn ọmọ mi bíi mẹ́rin ó ti kiri ni àmọ́ gbọ́ ọjà ti dójú ẹ̀. Ajé a máa wá mọ́. Yes, ẹ ṣe ọ́dà wò. Ọmọdé. Ekele tẹjọ mọ yóò múra ara ẹ̀yìn sísí ìrègbè lọ́ba yìí sísí ológe sísí onítìrẹ bọ̀. Ìmọ̀ àti aṣọ tí ó fi pọn ọmọ rẹ̀. Ẹ bá di aṣọ wáyé rí láti ṣe sísí ẹlẹ́yà. Ìmọ̀ àti pọn ọmọ àti rẹ̀ mímọ́ àti má aṣọ tí ó fi bá a pọn. Kódà o ti sùn lẹ́yìn mọ́. Owó lélẹ̀ bẹ́ẹ̀ tààrà ń gbà mí. Ìmọ̀ àti pẹ̀lẹ́ jáde ló lélẹ̀ báyìí. Ẹgbẹ̀rún mẹ́fà. Ó sì ṣàyàtọ̀ ọ́n tó ń gbẹ̀rẹ̀ mi jẹ́ ní. Eléyìí kọ́. 35,000 naira. Ló wà ní jálẹ̀. Iye tó ẹ̀rọ ẹ̀fẹ́ kú. Ní kúrò bẹ́ẹ̀. Bíbẹ́ kó lọ sí tajà rẹ̀ 20. Níbo? Láyé ìjọ́hùn. Rẹ̀ ní ìgbà kékeré ní ṣá. 25 ikọ́, ó máa dá fún 25. Ní ìkọ́ dádì. Ṣé rí ohun tí mo lè ṣe ni pé ẹ bá ṣe 32. Kékeré rẹ̀ ń kọ́. Kékeré ṣé kan náà ni àbí? Òkété làwọn eléyìí. Kété làwọn eléyìí. Ọ̀yà lélẹ́yìn. Ní ọmọ lọ sí ọ̀yà lélẹ́yìn. Àwọn eléyìí tó ti gbẹ̀ yìí ní. Ehoro sì ní ti sálẹ̀ yìí. Eléyìí. Òun bá 13,000. Mílíọ̀nù kọ́ lè máa wọ́n dé ọ̀rọ̀ nípa Nàìjíríà. Mi ti àlàyé èyí tó fresh ní owó rẹ̀ wọ́n yìí náà. Àbí kàmẹ́lẹ̀ yìí. Àwọn eléyìí nẹ́ẹ̀sì ni aṣẹ̀yẹ lánàá ní kò ń ṣe ohun tó gbẹ̀gbẹ̀ òun náà la gé lẹ́yìn. Ẹ á ti kó omi tí nìyẹn. Ọmọ ẹgbẹ́ ti sùn lẹ́yìn. Ẹsẹ̀ 500. Ó ti gbẹ o. Ẹgbẹ̀rún márùn-ún àbọ̀ kẹ̀kẹ́ ní ìgbà. Òun náà là ń gbé lọ́mọ́ kiri lọ ìjà. Ẹjọ́ ní ṣé máṣíìnì ilé ni kọ́ọ́dínì gbé wa?
Wọ́n náà rà ni wọ́n jẹ́ náà rà àtọ̀pọ̀ àtìyàwó yìí. Ẹ yọ síra wọn ni. Owó pàlàtí yìí owó kú Wọ́n lè máa yọ síra wọn. Ẹrin ni ẹrin eléyìí jẹ tẹmú ìgẹ wà láyé ẹrin. A máa ń gé pọ̀ ni. ó ṣe wá yọ wọ bẹ̀ wá láyé. Sọ́lẹ̀. Wọ́n ti gé ibi báyìí. À ń gé pọ̀ ni. Ṣé méjì àbí? Ṣé white ọlá pé ìbò White àbí? ọlá pé ìbò White lórúkọ rẹ̀. lẹ́yìn rẹ̀ kò ní kí á ilé tí tẹ̀ pọ̀ kẹ́ ló dé láti. Lẹ́ngbà tẹ béèrè pé méjì wà méjì ní 500. Yìí sọ fún yín wọ́n tẹ bá méjì mú 500. Wọ́n sọ fún yín nígbà tẹ̀ lọ pé tẹ́ bá mú méjì tẹ́ bá mú méjì mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Wọ́n sọ fún yín nígbà tẹ̀ lọ lẹ́ẹ̀kan. Abẹ́ra méjì. Márùn-ún àbọ̀ láti ẹ bá ṣe 5,000. Mo ṣe yẹn lánàá yìí. Kò ń ṣe ẹni tó tí ì gbèjì. Ṣé tí mo sọ sí ó máa ṣúra kìdí ẹ̀? Kò tí ì gbèjì. Ilé ìlànà ní mo bá gé mo mọ ohun tí ń fi gé. Ṣé máa gba transfer? Wọ́n bá mi gbà á. Àwọn òbí owó lọ́wọ́ àwọn ọ̀tí ọ̀bà mi. 10,000 ní o ìfaramọ́ bẹ́ẹ̀ fún ṣé ẹ gé. 10,000. Ṣé ẹ gé. No, Ṣé wọ́n máa ń báyọ̀ gbé? ẹ máa gé. Wọ́n náà ò gé fún mi lọ́rọ̀ àwọn òbí. Ṣé kí wọ́n gé? Ó yá. Ẹ kó tóbi o. Ẹ ṣe bẹ́ẹ̀ wà mẹ́ẹ̀ tó bá ṣe ń gbé ẹ̀ máa sọ fún mi. Lọ sínú ṣọ́ọ̀bù bàbá wù. Táwọn gé bùnkún. Ilé ìkan tẹ bá wù í bó ṣe wà. Ṣé ọ̀rọ̀ àmàlà ń lè. Yàmù lọ sínú ṣọ́ọ̀bù yàmù bàbá wù ńlá lónìí. God, man. White àbí bí olóògbé. Bó ṣe ti sọ́ọ̀dù báyìí. Account number. 3132. Ẹ jọ ẹ bá ń kì í sí bí báyìí. Banco. First one. Yusuf. Profile. Ìpè yẹn ń kọ́ kẹ́ máa bá ń kó sí. Ìyàbá lẹ́kì. Ìpè yẹ́lò ní kọ́ ẹ̀. So I'm a send 10,000 àbí? Ó wà lọ́dọ̀ yín bẹ̀rẹ̀ náà. Ìbẹ̀rẹ̀ ní a máa jẹ́ owó. Kó má wẹ̀. Ó wà lọ́dọ̀ yín sẹ́ẹ̀ fún mi wájú. Ó ti lọ báyìí. Ó ti lọ. Okay, my friend. Phone on. Check. Message you. No. Mo wò pé òun yóò. Ẹ máa mú ìtọ́bọ̀ ní. Ìfilẹ̀ báyìí. Ó dàbọ̀. Ó ti wọlé. Sọ bó ṣe wà èèyàn tún lè bọ ilẹ̀, èèyàn lè tún bọ̀ àbí. Bẹ́ẹ̀ bọ́. Bí déédé. Ṣùgbọ́n àwọn náà ti fi yọ̀ yẹn. A ti fi yọ̀ sínú omi ká tó yẹn. Bá mẹsẹ̀ ní ẹ̀wù láti rí ẹ̀jẹ̀ máa ń fẹ́ ìdọ̀tí ibi tẹ́lẹ̀ rẹ̀ yìí kọ́ lẹ̀. Ẹ bá ti yí tẹ́ ti fi ra nẹ́tẹ́ tẹ́ ti fi ọ̀bẹ pa àrùn rẹ̀. Ẹ ó ti dá. Ó ti dá. Ó ṣe gbogbo gbà wọ́n máa ń ní o. Àìní gbogbo gbà. Àánú ni. Ó dà. Charges
POS lè mí ṣe. Àwọn ẹlòmíì béèrè. Okay, hello. 10,000 lẹ ṣe. I need owó. Ṣé ń ṣe abẹ́ òfófó? Ẹ ní ìdíkàṣì. 20. Gbogbo tó ń gbà pọ̀. Kọ́ POS bí báyìí ni. Ṣe rí àwọn tó ń rajà nìkan lè máa ń. Àwọn tí ń rajà lọ́wọ́ wọ́n fi ń fẹ́ mi. Ṣé ń bẹ̀ ẹ́ lò kékeré mi. Wọ́n wà fi ń fẹ́ mi lówó. So a kàn máa ń fi àwọn tó bá fẹ́ rajà bóyá wọ́n ní ìdíkàṣì. Tẹ́ bá pẹ́ mẹ́rẹ̀ kan sí àìrí gbogbo ìgbà ó ẹmú kan sí. Tẹ́ bá ti kí tẹ́ gbé ńlẹ̀ kò lè bàjẹ́. Kò sí nǹkan tó máa ṣe ní bá ti. Ẹ fún wọn. No transfer lẹ́sẹ̀. Okay, transfer. Kò sí ẹ̀kan tí ó ṣe é bó ti wà ní. Lọ́wọ́ lẹ́ ń gbà fún 10,000. 200 náà. Ẹ ṣe 20. Ìran ẹ̀yìn kọ́ọ̀tì ọ̀kan sí. Ó jẹ́ 30. Ẹni gbogbo ìgbà. Ní gate mi sí báyìí. Ẹni gbogbo ìgbà. Ẹ máa fún wa ní discount o. Tẹ bá gbé sínú freezer wà láìpẹ́ ẹ kàn máa rọra mú bẹ́ẹ̀. Gbogbo ọlọ́wọ́ rẹ̀ ní ilẹ̀ pẹ́ fún Bí ọwọ́ nìkan lè Ìrọ̀ lásán dẹ̀ lélẹ̀. Ẹ̀gbọ́n kò lè. eléyìí lọ fẹ́ rẹ̀. Eléyìí náà dẹ̀. Ààrẹ rẹ̀ lélẹ̀. Ẹ máa yọ owó fún wa o. A máa san 9,000 fún méjì. A ti di customer náà. Ẹ wọ́n tà ní 6,000 wàhálà èmi tí wọ́n gé yẹn gbọ́dọ̀ mọ́ tó fi gé Ọlọ́run 500 lélẹ̀ 500 lélẹ̀ tí wọ́n bá gé ní síbi jù ní sẹ́rì mẹ́rin là ń lé 1,000 wàhálà ẹ̀ ó dà tí wọ́n tà fún bí 15,000 wọn gbà mọ́. Ọkọ̀ ìta fún yín bẹ́ẹ̀ ni. Ok, ẹjọ́ tá a bá ra àwọn méjèèjì ń sìn ṣé ẹ ní fi jára sí? At least ẹ lè fún wa lẹ́yẹ kan bí eléyìí. Wàhálà ẹ ti kọ́ wọn ní Yorùbá gan o because wọ́n ti dùn lẹ́nu wọn gidi gan fún ewu. Ọ̀yà ẹ fún wa ní Wọ́n gbọ́ Yorùbá méjì. gidi gan. Ẹ bá ṣe méjì yẹn. Ìní jára o 20,000 lọ́jọ́ o. Ẹ fi jára sí o. Jára Wo náà lọ́hùn. Owó tẹ́ gbù kí mọ́mì tẹ́ fún mi. Easter ń bọ̀, ọdún ń bọ̀, Ọlọ́run ayọ̀ láì Bá ń tú ṣọdún. láìlọ́nù. ọdún ń bọ̀. Ọdún lágbára Ọlọ́run. Ayọ̀ ni. Ìyẹn tọmọ Ọlọ́run. Àti Easter àti Túnú káwa ní oṣù ẹ̀yọ̀wọ́. Wọ́n ti mú. Wọ́n ti rà yẹn. Ní tẹ bá lánàá. Ẹ máa fi síbẹ̀ wọn. Èmi tí wọ́n ṣe yẹn lè yí tà ní tẹ bá ní títí. Gbígbẹ báyìí. Ó ti tẹ́. Ó dẹ̀ gbókè ẹ̀kọ́ nígbà. Wọ́n ní wọ́n ti rà yẹn. So, a ní 20,000. Èló ni màá ṣe ń sìn? Pẹ̀lú charges yìí. Ìlú sórí ẹ̀ báyẹn. Ẹbẹ̀ ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. 20 sí báyẹn. Wọ́n ti mú ní. Ọjọ́ 30,000. No, I need 20,000 naira cash. Yes, that is hard. Target 300 pẹ̀lú 200 ti lọ́jọ́ 500 sórí ẹ̀. So, my debt 30,500. Ọmọ dàbí mi. Ṣé the same account? Yes. Àti mi ẹ̀kan ra Wọ́n lẹ́gbẹ̀rún mẹ́fà dín. ìlú lẹ́sẹ̀ ẹyọ owó ẹ̀. Àti ọ̀rá dín kò sí ìkọ̀kan tó ṣe é wé wa. Ẹ̀kọ́ máa mú sọ́bẹ̀ díẹ̀díẹ̀. Ọmọ yẹn wà ń bẹ̀. Òun náà dẹ̀ sáré. Ìlú lẹ́sẹ̀ àwọn ti di ẹlẹ́rìn fún 6,000. Màmá o. Àtàní ti kú. Ó ti pé mo ti gbèsè rẹ̀. Eléyìí ìkan ló kù. Ẹsẹ̀ rẹ̀ lórí ẹ̀rọ ló kù. Wọ́n lè rí ìlú ìgbésẹ̀ di. A rí ìbáyìí. Ọmọ tẹ bá rí ti yẹ fún wa yẹn. Bí tí mo ṣe láti ìjẹta Ìjẹta ní. Àwa filẹ̀ àjẹ́. ó lẹ́nu gidi. Tẹ̀sí rí bàtà máa ń jẹ́ láti. Èyí tẹ máa ń fry gbà yẹn kọ bàtà wà lè fry ọkọ Tán ṣe lọ́bẹ̀. Èsì ẹ̀ Àwọn àti tó ṣe ẹgbẹ́ mi. ìgbà tí mo fi ṣẹ̀dé yìí. Wọ́n ò tó ṣe ọ̀dọ̀. Wọ́n ti send ẹ̀. Bóyá ẹjẹ́ ìgbọ́n náà sí. 35. Ẹyin. Mo ní ẹsẹ̀ rìn ní tó bá tọ́jọ́ kẹta. Ó rọ̀ bí. Ó rọ̀ bẹ́ẹ̀ pé. Ọmọ tó ń kiri ẹ̀ láti gé mi fún mi.
gba 2,000 fẹ́ gbọ́. Ó kù 2,000. 20,000. Ẹyin ṣíṣe o. Okay, sure. Yellow, check you need scale. Maybe a man. No, why do? Hello. Hello. Shani scale. Scale. Hello, ba get it. Ṣé ṣe tọ́mọ yìí kájú láì? Bí ké àwọn. Wọ́n ṣe tán ní ṣe kaṣú kékeré tó máa ń Kékeré, Kò sí bá tọ́mọ tẹ́jà yára. Bí ẹja, yes. Ó tẹ̀yìn ọdún kí ni tó travel ni. Okay. Okay. A lè ní. Shani scissors. Ṣé kékeré àbúlá ńlá? Jẹ́ wo ìyẹn tí ẹ ní. Ṣé ra o. Iye wo ni la? Ele lóyè. Wọ́n tún lélẹ̀. Ele kọ́. Wọ́n fọ̀ lélẹ̀. Ẹ̀yà mú méjèèjì. Kí ni kí mo ṣe wà ní? Kí mo ṣe àná? What else again? Ìyá lọ kàlẹ́ àdé Ṣé àní fi